tó pẹ̀lú ọpẹ́ sí ọlọ́run Olúwakẹ́misọ́lá lélọ́dún kan lónìí. Happy birthday to you Àbẹ̀ní Adé. Ìwé mímọ́ ni ó dáa ká máa ka yọjọ́ wa ó lè máa fọkàn wá sípò ọgbọ́n ló jẹ́ kí Rizkat Olúwatóyìn Olúwakẹ́misọ́lá Àbẹ̀ní ọmọlẹ́wà Olúwatùmínínú máa dúpẹ́ sọpẹ́ gbégbá ọpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó tún lé lórúkọ sí lókè èèpẹ̀. Àbẹ̀ní wàá mọ̀ sówó wàá mọ̀ sọ́lá wàá mọ̀ sẹ́ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lágbára Elédùmarè ọba mi ò ní ṣìṣe tòrọ́ ọdọọdún làárọ̀ orógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ ọmọbì lórí àtẹ gbogbo ń tó bá dáwọ́lé yóò yọrí sí rere lágbára Elédùmarè ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ Olúwakẹ́misọ́lá wàá dọlọ́lá láyé tó wá o wàá lókìkí ò ní gbé sájò bẹ́ẹ̀ ni ò ní ṣàìsàn ìwọ ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àdínlẹ̀ tó ìṣẹ̀rẹ̀ Ìkòyí ọmọ àgbọ̀nyùn ẹ̀ṣọ́ òrìkúsá o ọmọ àdínlẹ̀ kíkó tó dé ọmọ gbọ̀nyìn ọmọ gbẹ̀yìn ọmọ gbẹ̀ngbẹ̀ tí ń dì mẹ́sì lẹ́yìn ọrùn ó dì mẹ́sì lẹ́yìn ọrùn kò jẹ́ kẹ́sì ó jẹ kó ọmọ jagunjagun tí ń jíṣẹ́ òkú fọ́ba ọmọ sírì ń togun gbàrú ń togun ìgàn tọdẹ dùgbẹ̀dùgbẹ̀ láwọn òkú aláìgbọràn ọmọ igbó orí ẹ̀kọ́ àkàlàmọ̀gbò lọ́rùn òsè ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgùnlá kó wòròwòrò Ìkòyí mọ̀tẹ̀ tí ò rí kúsá ẹrú wá sikisiki abẹ́ ẹ̀ lóṣù ọmọ ènìní tó mú kókó wúwo wàá gbókun dọ́nà ogun àdètè ògbòdògbò gbókun dọ́nà ogun àdèrò wàá gbókun dọ́nà ogun àdìbínú o ènìyàn kò ní jagun bí Oníkòyí kó má kò lè díẹ̀ kún ọ̀rọ̀ Ìkòyí kò ló lè nú rárá ẹ̀sà òfin Oníkòyí jà ló lè aṣọ eégún ló gbé ọmọ ogun lọ́sàn-án olè lóru Oníkòyí bá jagun tán wọn kì í kágbàdo obìnrin ní bàbá wọn gbé lójú ogun ẹ̀ṣọ́ Èkó ọmọ àgùnlá kó wòròwòrò ọmọ Ìjẹ̀ṣà òṣèré ni ọ́ ọmọ onílẹ̀ òbí ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ́ ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ̀ èyí tó bá fẹ́ tẹni àwọ̀ sápò ẹni èyí tí ò bá fẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko inú igbó ní mú jẹ ọmọ atẹ́ni gbógun ayaba ọmọ Ògèdèngbé gbógun kúrò nílẹ̀ Ìjẹ̀ṣà ìtọ́dún ọdún kan ní àṣeyí sàmọ́dún wàá tún bá wọn ṣe mí lókè èèpẹ̀. Mo ṣọpẹ́ ọkàn mi balẹ̀. Mo ṣọpẹ́ mo yìn ọ́ lógo. Mo ṣọpẹ́ ọkàn